Àròjinlẹ̀ òwe Yorùbá. Bárọ̀ ọ̀run bá ṣí léyà. Bẹ́ẹ̀ ni, bárọ̀ ọ̀run bá ṣí léyà, kò sẹ́ni tó jẹ́ ṣíwọ́ lu ará ọ̀run. Òun ni òwe alákọ̀ọ́kọ́ fún àròjinlẹ̀ ti ọ̀sẹ̀ yìí. Òwe ẹlẹ́ẹ̀kejì, àròjinlẹ̀ sọ wípé bẹ́ranko bá bọ́ lọ́wọ́ ọlọ́dẹ lónìí, bẹ́ranko bá bọ́ lọ́wọ́ ọlọ́dẹ lónìí, ìgbẹ́ dídẹ ṣì kù bó dọ̀la. Bẹ́ẹ̀ ni àwọn àgbà sọ. Ẹlẹ́ẹ̀kẹta wípé tá a bá dàgbà kọjá bàǹtẹ́ onírù, ọmọ ẹni là á bọ́ ọ fún. Àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí lórí ètò àròjinlẹ̀ ò jù báyìí lọ. Ṣùgbọ́n kó tó di pé wọ́n ó máa lọ, ẹ jẹ́ n sáré rán wa létí òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí. Òwe alákọ̀ọ́kọ́ tí mo mú wá sọ wípé bárọ̀ ọ̀run bá ṣí léyà, kò sẹ́ni tó jẹ́ ṣíwọ́ lu ará ọ̀run. Òun ni àròjinlẹ̀ òwe ti ọ̀sẹ̀ yìí alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó sọ wípé bẹ́ranko bá bọ́ lọ́wọ́ ọlọ́dẹ lónìí, ìgbẹ́ dídẹ ó ṣì kù bó dọ̀la. Òun ni òwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta sọ wípé bá a bá dàgbà kọjá bàǹtẹ́ onírù, ọmọ ẹni là á bọ́ fún. Ẹ má jẹ́ á gbàgbé láti tẹ àwọn nǹkan tó yẹ ká tẹ̀ láti lè bá wa dọ́rẹ̀ẹ́ pọ̀ lórí ìkànnì ti Cfrodram ti ìtàkùn àgbáyé tá a wà yìí. Orúkọ mi kò yí padà. Èmi náà ni arákùnrin ọmọ yín àbúrò yín Oyewolu Zaccheaus tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Ẹ má gbàgbé o láti darapọ̀ pẹ̀lú wa títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo sọ wípé ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.